أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ونبينا محمد صلى الله تعالى عليه وسلم وعلى آله وأصحابه إلى يوم الدين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله. وبعد، أواي شوالاتي يضالون قروني ضايشو أني قبي أني أكو abere idan le ko ti abe se yi pelu ruko Olorun oba ajoke aye oba asake orun ada ope fun Olorun oba to ni gbogbo agba nla aye ti ye si pe ikapa re idari re owo re lo wa ko si lowo enikan ayafi ohun nikan awa toro ike ige fún ọ̀gá wa pátápátá òjíṣẹ́ ńlá ànábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún ọ̀gá wa àgbà Nabi Muhammad. Látara bẹ́ẹ̀, gbogbo àwọn àfáà wa tí a kẹ́kọ̀ọ́ lára wọn, Ọlọ́run kó jẹ́ kí a rí ọ̀pọ̀lọpọ̀ wọn pẹ́. Bàbá wa Sheikh Abdul Qadir Idris aláṣẹ al-Miskin Billah, bàbá wa lórílé, ẹ̀mí gúngùn àlàáfíà ara Olúmọ́ṣàbà tó ṣàlékún ẹ̀ fún wọn, àti gbogbo àwọn àfáà tí a ń jẹ àǹfààní wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run kó mọ́ṣà jẹ́ kí a rí gbogbo wọn, kí a rí wọn pẹ́. Èyí tí a fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ara wa, òun náà ni ọ̀kan nínú hadísì ànábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam. Tí ànábì ń sọ nínú hadísì náà wípé, inna ikhwanakum khawalukum ja'alahumullahu ta'ata aydikum faman kana akhuhu ta'ata yadihi falyut'imuhu mimma yakul walyulbisuhu mimma yalbas wala tukallifuhum ma yaglibuhum فإن كلفتموهم ما يغلبهم فأعينوهم صدق الرسول. أنا بن صفوان نو حديث تي اكا فون را واي وي بي بوغبو اوا تولون با ني كي اورو ارزيكي ما بلوا وا سي اولون وا كو اوان ادا كان نو اوان ادا ري تو جي سي بي نتي مبلوا وا او سي لوو تي وان oko wọn sí abẹ́ ìkápá wa. Ọlọ́run ọba ní ànábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ní inna ikhwanakum khawalukum, dájúdájú àwọn ọmọ ẹ̀yà yín ni àwọn tí wọ́n ń bẹ ní abẹ́ ìdarí yín, tó jẹ́ sí pé ẹ̀yin ń jẹ́ olórí, àwọn ń jẹ́ ọmọlẹ́yìn. Ànábì ní ọmọ ẹ̀yà ni kẹ́ ẹ fi wọ́n ṣe, ẹ mọ́ fi wọ́n ṣerú. Bí ẹ bá múyàn ní ọmọ ẹ̀yà, àánú ìjọ ọmọ ẹ̀yà ò mọ̀ bẹ lára rẹ̀ pé ọmọ ẹ̀yà mi ni. Àmọ́ bí ẹ bá múyàn wípé ẹrú mi ni, ọmọ iṣẹ́ mi ni, èyàn ó lo onítọ̀hún nílòkulò, yóò lo nílò ẹrú. Ànábì ò fẹ́ kí a fojú ẹrú wo gbogbo àwọn tó máa ń bẹ lábẹ́ kápá wa. Ànábì fi sọ pé àwọn tí wọ́n ń bẹ lábẹ́ kápá yín, ọmọ ẹ̀yà yín ni wọ́n. Àwọn náà wá dédé dé abẹ́ kápá yín. Ànábì ní ja'alahumullahu ta'ata aydikum, Ọlọ́run ọba ló fi wọ́n sí abẹ́ kápá yín. Ó ní kẹ́yìn mọ jọ̀gá káwọn ọmọ ọjọ́ mọṣẹ́. Ẹ wá mọ òun wípé ó dá tó bá yẹ pé àwọn èèyàn Ọlọ́run ọba ṣe lọ́gàá tó fẹ̀yìn sí ọmọṣẹ́ lábẹ́ tí wọ́n ń kọ́. Nítorí Ọlọ́run ò ti fiwọ́ ṣe ọmọṣẹ́ yẹn, kò wá ní kí ìwọ wá wò pé ṣémi mo kó bá wọn ni, èmi Ọlọ́run tó dá wọn ni. Ànábì wa Muhammad ó ní ja'alahumullahu ta'ata aydikum, Ọlọ́run ọba fi wọ́n sí abẹ́ kápá tiyín ni. Agbára yín kọ́ Ọlọ́run ọba ló ṣe é bẹ́ẹ̀. Ètò Ọlọ́run, nínú àwọn ètò tọ́lọ́run máa ń ṣe ni pé kó fi ẹnìkan sábẹ́ ẹnìkan, kó ṣe ẹnìkan lọ́gàá, kó ṣe ẹnìkan lọ́mọṣẹ́, kó ṣe ẹnìkan lólówó, kó ṣe ẹnìkan lólòṣì. Inú ètò Ọlọ́run ni kó ṣe ẹnìkan ní bàbá, kẹ́nìkan sì mọ ọjọ́ mọ.
kò sẹ́nìkan lọ́kọ́ kò sẹ́nìkan yàwó bí ọlọ́run ṣe gbé ètò ẹ̀ kalẹ̀ nìyẹn. Anábì wa gbà wá ní ìmọ̀ràn. Fàmọ̀n káàna àhóhù táàtà yádìí. Anábì ní gbogbo ẹni tí ọmọ ìyá rẹ̀ kan bá ń bẹ lábẹ́ ẹ̀ka pa rẹ̀ tó jẹ́ pé òun ní kọ̀ǹtró ayé rẹ̀. Anábì ní kó mọ́ lò nílò òjò kó mọ́ lò nílò ẹrú falẹ̀ yóò tẹ̀ ẹ́ mọ́ hó mi mọ́ ẹ̀yà àkọl. Èyí tí bá ń jẹ irú oúnjẹ tó ń gẹ́gẹ́ ń jẹ ni kó fún wọn jẹ. Kó mọ́ mọ́ jàmàlà kó mọ́ jàmàlà kó mọ́ jẹbà kó wá mọ́ tari gàrí tí ò ní ṣúgà sí wọn. Kì í ṣe wípé kó máa wá fún wọn ní tí kì í ṣe tí ó tẹ wọn lọ́nà tó jẹ́ pé àjẹsùnkún ni wọ́n máa jẹ́ wọ́n máa ronú jẹ́. Anábì ni ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ o. Ẹ fún wọn ní tẹ́ ń jẹ ẹ̀ẹ́jẹ́ káwọn náà jẹrú ẹ̀. Anábì ni wàlí yóò bí soho mímọ́ yẹlbàs. Irú aṣọ tó ń wọ̀ jẹ́ kí ẹni tí ń bẹ lábẹ́ kápá rẹ̀ ẹni tó ń kọ̀ǹtró jẹ́ kóun náà ríru ẹ̀ wọ̀. Tinú tiẹ̀ náà ó fi mọ́ dùn. Ayé rẹ̀ ó fi nítumọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Tí ò fi ní mọ̀ wò pé irú ayé wo ló ń wá wáyìí. Anábì ni wàlá tukalẹ̀ fóhùn mọ́ yẹgilé bohùn. Ẹ mọ́ da iṣẹ́ tó lágbára jù wọ́n lọ, ẹ mọ́ làábọ̀ wọn lọ́rùn, ẹ mọ́ gbéṣẹ́ tó jù wọ́n lọ, ẹ mọ́ gbé fún wọn. Iṣẹ́ táyé náà ti mọ̀ pé agbára rẹ̀ ò lè ka kò lè dá ṣe. Ihun tí ò lè gbé ẹ mọ́ ni ó gbé. Ihun tí ò lè rù ẹ mọ́ ni ó rù. Ihun tí ò lè ṣe ẹ mọ́ ni kò ṣe. Anábì wa wò pé ìgbà mí ń bẹ tó jẹ́ sí pé iṣẹ́ máa ń lágbára lóòótọ́. Ẹni tó fẹ́ ṣe, ẹni tó fẹ́ bẹ̀ tó ṣe yóò lágbára jù lọ. Anábì wa tó bá rí bẹ́ẹ̀. Fa inkalaftomohun mọ yẹgilé bohun. Tẹ bá fẹ́ gbé iṣẹ́ tó lágbára jù wọ́n lọ fún wọn. Anábì ni fa àrínohun ẹ̀ràn wọ́n lówó lórí ẹ̀. Tá bá lọ wo kàtígórì àwọn tí wọ́n máa ń bẹ ní abẹ́ ìkápá ẹnìkan wọ́n pọ̀. Àmọ́ nínú èyí tí ó ń bẹ láyé ẹjọ́hun òun náà lẹ́rú. Nígbà tí Anábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ń bẹ láyé tí wọ́n gbà ẹrú ni. Ẹni tó wá yí ìmọ̀ ẹjẹ́rú tó kọ́kọ́ yí padà. Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ń tún àwọn èèyàn ṣe pé ẹ mọ̀ mọ́ ẹnìkan lẹ́rú òun náà Anábì wa Muhammad sallallahu alaihi wasallam. So tábá wo ayé lónìí kò fẹ́ síbi kan tá a ti máa rí ẹrú mọ́. Téèyàn wá kó owó kalẹ̀ tí wà lóun fẹ́ ra ọmọ èèyàn ẹgbẹ́ rẹ̀ kò fẹ́ sí mọ́. Àwọn tí wọ́n bá yà ń ṣe irú ẹ̀ wọ́n ó mọ yóò ṣe ń kọ̀rọ̀ bìkan ní ìjọba ò gbọ́dọ̀ ṣe kí ni kò gbọ́dọ̀ gbá wọn mú. Ìyẹn ò sí débẹ̀ dé dípò pé àwa mọ̀ fẹ́ sọ̀rọ̀ lọ títí lórí ẹ̀. Àmẹ́yì tó wà láyé lónìí òun náà ni wípé à ń rí àwọn kan tó jẹ́ sí pé abẹ́ ìkápá àwọn kan ni wọ́n wà. Nínú àwọn tá a lè sọ pé wọ́n wà lábẹ́ ìkápá òun náà ni ká sọ pé ọmọ ọ̀dọ̀ tá a gbà kó mọ bá wa ṣiṣẹ́ nínú ilé wa. Àbẹ́yì tá a gbà síbi iṣẹ́ wa ọmọ ọ̀dọ̀. Àwọn ọmọ ọ̀dọ̀ yìí a mọ̀ dáṣẹ́ fún wọn fabọ́, fọṣọ, gbálẹ̀, dáná, gbogbo àwọn bẹ́ẹ̀ àwọn tán bá wa dáná àwọn kúkú wa nínú ilé wa. Àwọn ọmọ ọ̀dọ̀ tán bá wa fọbọ́ fọṣọ á kó àwọn yẹn síbẹ̀. Gbogbo ayé tọ́mọ ọ̀dọ́ bá ń bẹ lọ́dọ̀ rẹ̀ kó lò wọn re o. Mọ lu ọmọ ọ̀dọ̀ nílò omi òjò. Mọ̀ wípé àwọn náà ṣe kínni, àwọn náà lòbí, àwọn náà lẹ́bí ọmọ ọ̀dọ̀ lónìí sì lè dọ̀gá bó bá dọ̀la. Àìmọye irú ẹ̀ ló ti ṣẹlẹ̀ nínú ayé tó jẹ́ sí pé àwọn ọmọ ọ̀dọ̀ lónìí náà padà tún wá dolówó tí wọ́n ń fún àwọn ọ̀gá wọn tàná lówó. Àwọn tọ́mọ tó bá ń bẹ lábẹ́ wọn lónìí ẹ dákun ẹ lò wọ́n rí ẹ má lò wọ́n nílòkulò. Àwọn ẹlòmíì bàjẹ́ débi wípé ọmọ ọ̀dọ̀ ni wọ́n mọ dá gbogbo iṣẹ́ fún ọmọ tí wọ́n wà máa sùn yóò mọ jí wọn ni àwọn ọ̀fẹ́ wà láfọmọ wọn. Ìwà máa padà affect ọmọ ẹlòmíì. Ọmọ rẹ̀ ò ní mọná dá, ọmọ ọ̀dọ̀ ló mọná dá. Ọmọ rẹ̀ ò ní máa ṣọ́fọ̀, ọmọ ọ̀dọ̀ ló máa ṣọ́fọ̀. Ọmọ rẹ̀ ò ní mọlẹ́gbá, ọmọ ọ̀dọ̀ ló mọlẹ́gbá. Níjọ́ tó bá wá débi tí ó ti máa lo àwọn nǹkan yẹn kò bá ní rí lò mọ́. Alákọ̀ọ́kọ́ nìyẹn nínú àwọn tá a lérò wípé ó ṣẹ́kù lónìí tí àwọn tá a lè sọ pé ó wà lábẹ́ kápá ẹnìkan. Nínú àwọn tá a tún categorize sínú wípé wọ́n ń bẹ lábẹ́ control. À ń bẹ lábẹ́ kápá àwọn èèyàn òun náà làwọn tá a gbà síbi iṣẹ́ gbogbo àwọn tí wọ́n ní company. Àwọn tí wọ́n ní ilé iṣẹ́ ńláńláńlá àwọn tẹ́ gbà síbi iṣẹ́ irú àwọn tán ní ilé iṣẹ́ epo tí wọ́n ń ta petrol. Wọ́n ní àwọn kan tí wọ́n mọ pè ní attendant. Àwọn tí wọ́n mọ dáwọn èèyàn lóhùn tí wọ́n mọ báwọn èèyàn tepo.
gbogbo àwọn ẹyẹ náà ń bẹ lábẹ́ ìkápá in tí wọ́n bá fún wọn ni wọ́n gbà ẹ ṣe dáadáa pẹ̀lú wọn ẹ má lò wọ́n máyé ńbẹ nínú àwọn tí wọ́n ń gbà àwọn èèyàn bẹ́ẹ̀ títẹ́ sí wí pé owó tó yẹ kí wọ́n san fún wọn wọn ò ní san wọn ò ní jẹ́ kí wọ́n rí ohun tó yẹ kí wọ́n jẹjẹ wọn ò ní jẹ́ kí wọ́n rí ohun tó yẹ kí wọ́n mu wọn ò ní rí mu. Àwọn àtàwọn ń bẹ lábẹ́ ìkápá ẹ̀já tún bẹ̀ ṣe. Nínú àwọn tá a tún lè kà bẹ́ẹ̀ wípé wọ́n ń bẹ lábẹ́ ìkápá èèyàn òun náà ni àwọn ọmọ tí wọ́n mú lọ kọ́ṣẹ́ àwọn tá a máa ń pè ní apprentice wọ́n mú wọn wá kọ́ṣẹ́ ni lóòótọ́ mọ́ wá wò pé wọ́n ti mú wá kọ́ṣẹ́. Nígbà tó kọ́kọ́ dé láàárọ̀ abọ́ tó ti lò ìwọ ọ̀gá télọ̀ ọ̀gá mẹkáníìkì ọ̀gá kápẹ́ńtà àwọn ìyàwó yín òṣìṣẹ́ ilé mọ́ àwọn apprentice yín lè dá wa lálẹ́ fún gbogbo wọn ẹ wá kó wa láàbò wọn bẹ́ẹ̀ bá tún wá bá wọn wí náà pákó igi nkẹ́nkẹ́. Ànábẹ́ wa Muhammad sallallahu alayhi wa sallam ni ẹ lọ mọ̀ pé àwọn tó máa ń bẹ lábẹ́ kápá yín ọmọ ìyá yín ni wọ́n. Ẹ mọ̀ da iṣẹ́ tó bá lágbára jù wọ́n lọ bọ̀ wọ́n lọ́rùn ẹ́ńjìnì tí wọ́n ọ̀gá ò lè gbé oníkọ́mọṣẹ́ wá gbé. Kò tún wá rí gbé ó ní ọ̀gá mi ò lè gbé o sì tún ń dá nígi ẹ̀yin ọ̀gá ẹ ṣe sùúrù fà. Nínú àwọn tó ń bẹ lábẹ́ pé wọ́n ń bẹ lábẹ́ kápá ẹnìkan náà làwọn ẹ̀yẹn náà wà tí wọ́n ń kọ́ṣẹ́ àwọn apprentice yẹn mọ́ lò wọ́n lò kú lò. Àwọn náà dọ̀gá lọ́la wọ́n ṣe freedom lọ́dọ̀ yín o. Èmi ò kúrò lọ́dọ̀ yín tẹ ìpè ìpè ni ò mọ fi ránṣẹ́ sí pé ọ̀gá wa ọlọ́run ní yóò dáa fún ẹ mọ́ gba ìpè lẹ́nu àwọn ọ̀gá lẹ́nu àwọn ọmọọṣẹ́ yín o. Ẹ mọ́ fi ìyà jẹ wọ́n. Nínú àwọn tá a tún lè kà bẹ́ẹ̀ òun náà làwọn òṣìṣẹ́ tó jẹ́ sí pé kásà sáré ṣe kásáré rówó jẹun. Àwọn bíríkìlà sáré wọlé sáré jáde èyí ṣe bíríkìlà o. Àmọ́ náà wò pé nígbà tá a wá wo lọ sọ́tún tá a wo lọ sósì tí ò síbì kan yìí. Ọ̀yà ẹja ṣe lé bọ́ra ẹja bá wọn ru kan kéré. Gbogbo ẹ̀yin tí wọ́n kówó lé lọ́wọ́ kẹ́ ẹ sanwó fún wọn ẹ wò pé n ti ń bẹ lára yín tẹ́yìn náà ní bùkátà owó sí àwọn náà mọ̀ ní bùkátà owó sí. Àwọn èèyàn wá dùn kan kéré látàárọ̀ tán ìwọ wèrè tó fẹ́ sanwó fún wọn ti sá lọ. Àwọn à ń wá ẹ káàkiri wọn ní ẹnjìníà ni ẹ gbà tó wá ẹnjìníà ńkọ́. Ó wá kówó wọn okó sá lọ nítorí pọ́lọ́n ti ní káwọn ọmọ ẹbẹ lábẹ́ ẹ̀ka pa àti ẹ lásìkò yẹn. Nínú àwọn tá a tún lè kà bẹ́ẹ̀ òun làwọn ọmọ kéwú àwọn ọmọ ilé ẹ̀kọ́ àwọn ọmọ kan bẹ boarding house ni wọ́n wà. Àwọn ọmọ ilé kéwú kan bẹ ruwaki ni wọ́n wà àbí àwọn àfáà ni wọ́n wà. Ẹ̀yin àfáà ó kà wá náà fa. Àwọn ọmọ ilé kéwú ẹ mọ̀ ìyá lò wọ́n lò kulò àwọn náà dọ̀gá lọ́la. Gbogbo ẹ̀yin ṣéwù tẹ nímọ̀ ká dáàmú tẹ nímọ̀ rí dí ẹ mọ̀ lò wọ́n lò kulò. Ẹ mọ̀ wípé ja aláhùnmọ́láhù táta àìdí ìkọ̀m. Ọlọ́run ọba ló ní káwọn yẹn kọ́kọ́ mọ bẹ lábẹ́ yín lónìí. Tó bá di lọ́la àwọn náà padà di ọ̀gá. Gbogbo ibi tó bá kù tọ́rọ̀ yìí bá tún ta sí. Kò ní kálukú wo bẹ̀ kó tún bẹ̀ ṣe. Ànábì ni ẹ lọ mọ̀ pé gbogbo ẹni tọ́lọ́run bá ti gbé sábẹ́ kápá yín ọmọ ìyá yín ni. Ẹ tọ́jú wọn ẹ fún wọn jíjẹ nínú tẹ́ǹjẹ. Ẹ fún wọn ní mímu nínú tí ẹ̀yin náà mu. Iṣẹ́ tó bá jù wọ́n lọ tó lè ṣe wọ́n léṣe tó lè kó ìpalára bá wọn ẹ mọ́ fún wọn ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀. Ànábì ni tẹ́bá tẹ̀ wá níṣẹ́ kan tó lágbára ẹ̀yin náà ràn wọ́n lọ́wọ́. Ṣé bí èèyàn lẹ́yìn náà èyí náà sáà léegun lọ́pọ̀ ẹ léegun lápá ẹ léegun lẹ́yìn ó yá ẹjọ́ ṣe. Ànábì ni ẹ ràn wọ́n lọ́wọ́ fáàrínúhùn ẹ ràn wọ́n lọ́wọ́ o. Ọlọ́run ọbalọba tí mo ràn gbogbo ẹ̀dá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kí ẹ ní ìkápá kẹ ní ọlá kẹ lówó. Táwọn èèyàn ń bẹ ní abẹ́ ìkápá yín àfi àsìkò yín àfi bẹ Ọlọ́run Ọlọ́run ní gbọ́lá lọ́wọ́ yín. Àmọ́ ń dára ń tẹ́ lè ṣe tí ó fi mú ìbínú Ọlọ́run wá òun lélẹ́yìí tí a fi bára wa sọ̀rọ̀ yìí. Àtàwa àtẹ̀yìn atọ́kùnrin àtobìnrin wa àtọmọdé wa àtàgbà wa àtàfáà wa gbogbo wa pátá Ọlọ́run kó mọ́ṣá wa tó mọ́ṣá tún wa ṣe. Ọlọ́run kó fi wá mẹ́rin gbogbo ìgbìyànjú oníkálukú wa Ọlọ́run kó mọ́ dàá lò wá láyà. Àláhùnmá rọ̀bánẹ láti zigi kúlù bánẹ báadà ìdí àdé ìtànà wàhábù lánàá mí ladùn kẹrẹ ahmadan. إنك أنت الوهاب سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم.